sọjọ́ mi lónìí o. Paul mọ́ gbòòwò ẹnu mi o. Wọ́n lọ́lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o. Ayọ̀dèjì ìwòye sí ló sọjọ́ mi rẹ̀ kórìdí òtún sàmọ́dún. Ìwòye mọ́dún àwọn ní fi ọ̀sà wà tí lọ́lé lẹ́dùnmáre. Paul mọ́ gbọ́ o, mo pé o mọ́ gbòòwò ẹnu mi. Bó bá wọ olúgbọ́gbọ́ jíire lónìí o. Bó bá wà fẹ́ bòjò kó jíire ní ìsàrẹ̀. Bó bá ti jíire mẹ́fà bùṣe o. Èmi bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tójú òtún sọ́ọ̀dù èyí lọ́lẹ̀ Elédùmarè ọdún àyàbò. Kó o gbọ́ bí olúgbọ́gbọ́ ṣe é gbò ó. Ayọ̀dèjì kó o gbọ́ bí olúgbogbo ti gbò nínú owó, nínú ọlá, nínú àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ kúkú ni. Ó wọ́n ní bùrìbùrì kó bá wọn tójú ẹ̀ láéláé. Ó ní bùrìbùrì kó bá wọn tójú ẹ̀ sí láéláé lọ́lẹ̀ Elédùmarè. Ayọ̀dèjì jẹ́ àrẹ̀lẹ̀ o. Mo pé o jẹ́ àrẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ìwọ lọmọ wọn nílàwọ̀ Èkìtì. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Mèbí bàbá yín ló torí ìwúwẹ̀ tó fàkúrọ̀ sọjà níjọ́sí. Mèbí nílé àwọn bàbá tó bí ọ lọ́mọ gangan ni. Paul mọ́ gbọ́ o. Mo pé o mọ́ gbóríkì àwọn bàbá tó bí ọ lọ́mọ. Mèbí bàbá yín ló nàjà títí lọ́bọ̀ omi àlùrà lọ́jọ́ sí lọ́dọ̀ àwẹ̀ nílé bàbá tó bí ọ lọ́mọ gangan o. Òkú ọjọ́ ṣètò ní ilé ọmọ orúkú gbẹ̀yìn sádi ọmọ òpópóró de. Bàbá yín ló pàtẹ ẹ̀lẹ̀kẹ̀ bí ẹni pàtẹ òkú nílé bàbá tó bí ọ lọ́mọ. Àwọn ẹlẹ́wọ̀n ọkùnrin Paul mo pé o mọ́ dákọ̀ ọjọ́ ayé rẹ̀ onípolúkúrú mọ́ṣú. Ìlàyé aláwúrẹ́ wọ́n ní jẹ́ ọdún èyí ló pín lọ́lẹ̀ Elédùmarè. Ó ní ti lérò òkú wọlé. Mo pé ó ní ti lérò òkú bóde lọ́lẹ̀ Elédùmarè. Àjẹpẹ́ ayé o. Ayọ̀dèjì àjẹpẹ́ ayé àjẹpẹ́lẹ̀ lọ́lẹ̀ Elédùmarè. Ó ní ti lérò òkú wọlé. Mo pé ó ní ti lérò òkú bóde lọ́lẹ̀ Elédùmarè. Ewé ìyèyè ìgbani. Paul mo pé ọmọ ọgbọ́ o. Kó o tẹ́wọ́ àdúrà kó má ṣàmì. Èmi léwé ìyèyè ìgbani. Owó tó ní kò tí